èmi lèmi sọ ní Ifá mo sì wá ń bẹ̀rẹ̀ kan wá gbé mi màá sì ṣàlàyé tí mo sọ ní Ifá ìdí rèé o òun nìkan singularly ó ní kò sẹ́ni tó sọ̀pọ́ọ̀tì ohun tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ṣe ààrẹ ó lóun lò náwó ní ìgbà kan rí tẹ́ bá wo ìgbà kan rí àwọn bàbá Ọbásanjọ́ wọ́n máa ń kọ lẹ́tà sí ààrẹ ni ààrẹ tó bá ti gbálàbàlà ṣe gbọ́ pé bàbá yìí kọ lẹ́tà ó ní a máa dìbò a máa wọlé ṣé wọ́n dìbò ṣé kò wọlé ó ní ẹgbẹ́ kìíní ọ̀hún wá èmi ló kàn wọ́n ti gbé fún Dantoso Aliyu Dantoso ẹ̀mí ọ̀bọ̀rọ̀gún ló fún ní Jagaban. bàbá ẹgbẹ́ mi láti kan lé ó ní ẹ lọ fọkàn. ó ní ẹ lọ fọkàn balẹ̀. a máa gbé wálẹ̀. bàbá ò sì gbé wálẹ̀. bàbá epo á di 200 naira.